ọ̀gbá bọ̀ wọ́n sọ wípé ìlera ló gbọ́nràn bẹ́ẹ̀ ni wọn pàrọ̀ rárá o nítorí pé ẹni tó bá ní ìlera náà ni ó ní ohun gbogbo àmọ́ ṣe ẹni tó bá sùkalẹ̀ sọ ìdìbòlẹ̀ àìsàn kò ní ohun gbogbo nítorí kò ní lè gbápá dáadáa bó yẹ kó ṣe gbé kò ní lè jẹun dáadáa gbogbo ọ̀rọ̀ wọ̀nyí náà ni a ó máa ṣàgbéyẹ̀wò lórí ẹ̀ lórí ètò àjọgbọ̀n lọ́jọ́ tí ò ní nítorí gbogbo náà ni a mọ̀ wípé ní àgbáyé báyìí gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ni wọ́n pariwo nípa ìlera pàápàá jùlọ nípa ti àrùn kòrónà a sì wá ti ní àlejò wa ní ìkàlẹ̀ kí wọ́n ní àlejò ta ní ìkàlẹ̀ báyìí òun náà ni aláṣẹ Olaking International ẹni tí ìyá àti bàbá sọ wọ́n ní orúkọ tí wọ́n mọ̀ sí Qazeem Olawale ẹ káàbọ̀ sórí ètò àjọgbọ̀n lónìí ẹ bá wa kí àwọn olólùfẹ́ tí wọ́n wà nílé. Orúkọ mi ni Dr. Olawale Qazeem. Àwọn èèyàn púpọ̀ mọ̀ mí sí Dr. Olaking. So iṣẹ́ tí mo ń ṣe ni iṣẹ́ ìlera lọ́nà ìbílẹ̀. But ìgbà tí ẹ̀kọ́ túbọ̀ ń lọ sí dáadáa àpadà ni pé kò sí kò ń ṣe pé àgbo àbí àwọn nǹkan tí a ti mọ̀ lọ́nà ta fi ń ṣe ìlera lọ́nà ìbílẹ̀ nìkan ló wà. A rí pé tíyàn bá ń combine everything tó bá ní ṣe pẹ̀lú ìlera lọ́nà ìbílẹ̀ ó lágbára ju ó ṣe pàtàkì ju kíyàn máa lo ọ̀nà kan lọ because kò ń ṣe gbogbo nǹkan ní àgbo àbí àwọn nǹkan tí a mọ̀ látara pé oògùn ìbílẹ̀ nǹkan ló lè wò kò ń ṣe gbogbo àìsàn ló lè wò so torí ẹ̀ náà la fi so a ti wá re-channel àwọn nǹkan tá à ń pera wa sí a kind of natural medicine or integrative medicine so ìtumọ̀ ẹ ni pé everything tó bá ní ṣe pẹ̀lú ọ̀nà tí yàn ń gbà ṣe ìlera lọ́nà ìbílẹ̀ gẹ́gẹ́ bí wà tí ó ṣe díẹ̀ àtúnwábò lọ sí ìlú àwọn chinese a rí pé ọ̀nà táwọn náà fi ń gbà tó fi ń tọ́jú àwọn èèyàn ó tún yàtọ̀ tó yẹ pé kò ń ṣe dandan kan lo àgbo sẹ́nu ó tún ní bí abẹ́rẹ́ báyìí tí wọ́n máa ń lò so ìyẹn tí bẹ́ẹ̀ ni wọ́n nípa àgbo wọn síbẹ̀ ó dàbí wọ́n máa ń pè ní acupuncture so a rí pé yẹn náà ìbílẹ̀ wọn ní ìlú yẹn nìyẹn nílùú yẹn bẹ́ẹ̀ ni so ṣe tó dàbí pé àwọn bíi kọ́ọ̀pù ìbomi kékeré ìyẹn náà tún wà ta tún máa ń ṣe yẹn náà ìyẹn wọ́n máa ń pè yẹn ní cupping so wọ́n máa ń ṣe ní àwọn asian countries kódà wọ́n ti ń ṣe láwọn usa uk and some other countries bẹ́ẹ̀ yẹn so kò ń ṣe pé àgbo nìkan ni èèyàn lè lò lọ́nà ìbílẹ̀ but èèyàn lè lo other forms of natural medicine jẹ́ bí acupuncture tí mo ti sọ fún yìí tó máa ń lo nídù cup tó máa táwọn àwọn yorùbá náà máa ń ṣe àbáwọn àwọn haúsá máa ń ṣe pípọ́ dé ìgò wọ́n máa ń pè pípọ́ dégò ẹni tó bá lẹ́jẹ̀ dúdú lára so àwọn nǹkan báyìí bẹ́ẹ̀ ni wọ́n á dégò wọ́n fi fà ẹ́ jáde yes so ó ti wà gbogbo ẹ̀ ti wà modernized so gbogbo àwọn nǹkan tí à ń ṣe nìyẹn so orúkọ ọ̀dọ̀ mi ni Olaking International Holistic Medicine Company bẹ́ẹ̀ ni so nǹkan tí à ń ṣe nìyẹn. A sì rí pé lọ́dún 2019 a rí àwọn ìròyìn tó lọ lórí ẹ̀rọ ayélujára internet pàápàá jùlọ wọ́n sọ wípé ní orílẹ̀-èdè nàìjíríà àti ní dókítà ọ̀dọ́kùnrin Olawale tó jẹ́ wípé ọ̀nà ìṣègùn ti ìgbàlódé tí wọ́n tún yàtọ̀ ní ayé àtijọ́ a mọ̀ pé ewé ẹ̀tẹ̀gbọ̀n náà ni à ń já ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbé ìgbà tó fọwọ́ di pé gbogbo àgbáyé náà wá ń sọ̀rọ̀ nípa Olaking báwo dẹ̀ ṣiṣẹ́ nítorí pé a rí pé nínú ìtàn bàbá yín ni àbí ìyá yín ni kan láwọn òbí yí wọn wà nínú ìṣòro ẹ jẹ kí a mọ nípa bẹẹ ṣe ló dàbí pé ìgbà tẹ́mi náà fi ń dàgbà mo rí pé ìgbà tí ma fi máa gbọ́n mo ti rí pé mọ́mì mi iṣẹ́ tó ń ṣe nìyẹn so ìgbà tẹ́mi náà tún bèrè fọ́dà wọ́n sọ pé iṣẹ́ tí màmá àwọn tàwọn náà fi lé wọn lọ́wọ́ nìyẹn so ó ti dàbí family team tí ẹ pé àwọn family wa ti ń ṣe lọ́jọ́ tó ti pẹ́ so èmi gan mọ̀ pé iṣẹ́ tí màá ṣe lélẹ̀ because èmi náà ti fẹ́ bí àwọn oògùn òyìnbó tó máa ń pè ní medicine and surgery èmi fẹ́ ṣe láti ọjọ́ tó pẹ́ so but ìgbà tí a gbìyànjú láti ṣe tí a rí pé ọ̀nà ò bọ́ sí so la fi rò pé ọ̀nà kan wà tó yẹ pé ó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà a dẹ̀ rí pé àwọn èèyàn ti advance lórí ẹ̀ gan so nǹkan tó mú mi travel out ni pé I have to go and learn this profession tí ẹ kò ti ju bí àwọn èèyàn ṣe lérò lọ ṣe kí n understand bẹ́ẹ̀ so gbogbo kí ni àwọn ẹ lọ sí university ìlú ìlọrin náà bẹ́ẹ̀ni ìgbà tí mo parí náà ni mo bẹ̀rẹ̀ sí ní travel so kí ni wà ní nǹkan ẹ̀kọ́ gboyè tí ẹ lọ ṣe ní university ti ìlú ìlọrin mo ṣe biochemistry so meanwhile ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ yìí náà
ni awon ilokere mo pada wi pe biochemistry yo gan ase olohun fi olohun je ki ma prepare fun because biochemistry da gege bi foundation fun nkan ti eno ko yi bene biochemistry da bi foundation fun awon nkan ti mo lo ko yen so nkan ti mo pari ni nkan ti mo se ni biochemistry ni yen ni university of ilorin so ba ti mo ku nbe ni mo person lo si awon mo ti lo malaysia mo ti lo india mo ti lo sri lanka and some other countries be yen dubai and so on so a pada wi pe ki yan combine different therapies lo ma mu bo se se nilo ile bo se se nilo ile so tin yan ko ba wa nsin to ba so pe ohun ni aisan kan so oju ta ma fi wo oju to fe la ma fi wo for example en to ba ye pe ni pain nsin ka ko ye pe agbo la kan ma ro fun o tun ni awon kan mi ta ma se fun bi wa awon kan le ma tun se gege bi pe a se coping ti mo so yen to ye pe o yato si ba awon awusa se n gba yen gege ba lo acupuncture to ye pe needles la ma ko lo ko se awon abere oyinbo o ni abere ta ma n pe a kan ma n pe ni needles ni ko ya bukun se ko ma n fa pain ara to ba ti fi si awon bi ti e ka fi si lara esekese laarin 1 minute bayi koda ki yan ti ma ni pain for many years esekese bayi pe ni e ma ko to ba ni bi songu songu beni beni iyen ti e lo kere ju kona ko sanu wa so elomi ni issue pelu spine e ko to se surgery o da ko je pe awon ko gbiyanju na so most of you won ko to se surgery o ma n di pe o ma pada mi pa won ni need lati se surgery so there are many ways so en to ni issue pelu ori fifo to ni issue pelu different stroke koda onigba kan ti enikan for many years o ti ni stroke yen so bata bere laarin emewa ta se fun o de bere si ni gba pa bere si ni gbese so gugba won kini lo la ko because only ki ko ni mimo kona ko sha ti yan ba ko na yan le mo you understand so gugba won ko bayi ni ati ni so gugbo kan to pe 2019 nikan koda 2018 ni tribune gbe news wa nipa pe bata ni first discover first success nipa iwosan HIV ta se fawon awon eyan beni e so pupo fo wa nipa ti iwosan HIV ni natural medicine ko se pa ma didi mu aisan kan ogun elele oni ba se ma group won iru awon to je pe virus nsin to je pe awon aisan ti je pe ko nse pe eyan ma foju ri ko to wole seyan lara se get be yen oni ba se ma moju to won so ba se ma moju to won ni pe number 1 na ni pe a ma oni nkan ta ma npe ni pe only one of our principles ni pe prevention is better than cure everybody no lo mo yen but itumo ta won eyan fun lo yato then so prevention ti gbogbo an se ko ju pe a n prevent external parts external prevention an bo mo all about prevention ninu ara wa se lo to because our principle is that ti ko ni si aise kankan ayafi ki awon idoti ti wa ko ti wa accumulated ninu ara wa tawon idoti e ba ti wa accumulated o ma reduce awon kan to ma n fight against aisan fun wa ise ta wa ma se ni pe ka wa make sure pe immune system yen ko strong nigba ki igba so any virus to ba fe wole bayi o ma da won pada ni so treatment ta wa ni fun awon orisirisi awon virus yen ko se pe there is a particular remedy to ko ma pa virus because you cannot kill virus like that even if it kill virus ko o ma se kini o ma tu replicate pada ni so awon principles ta wa ma take it ta wa ma follow ni yen oye mi amo ti HIV ti e wa so tele ni pe aisan HIV yi o ti ja aisan to pe ti popolopo eniyan koda gan awon lebo ma so pe stigmatization eni to ba ni gan eyan ma sa fun e le ba lo sibi e le ba lo abe ta mo si awon blade abe abi obe ni kini awon igbese ti wa gbe si lati ri pe e koju arun adupe fọlọrun HIV ko n se ko ri bi awon eyan se ti mu yen mi gbọdọ tan yin ko n se aisan to ye pe eyan mama je pe den to ba ti ni awa wo pe ko to ku ni pe ko n lo pare abi ko n ba pese ma ronu ko le to yen ti yan ba ti make sure pe immune system yen o strong dada then of course any ni within few months few years any ma pada se kini any ma pada overcome virus yen ati ra won to je pe I have taken care of more than 30 to 40 HIV patients you know awon 30 yen mo àwọn tó yẹ pọ ní àwọn symptoms tó lágbára ọpọ ní wọn ọpọ dáadáa tó yẹ pé láàrin oṣù kan láàrin oṣù méjì wọn bẹ̀rẹ̀ sí ní wà òkè jẹ́tí last time so discovery wa tó jẹ́ HIV kí wá ní àwọn nǹkan tí ẹ lò tẹ́ bá ti lè darúkọ gbogbo ẹ̀ tán àwọn nǹkan ìbílẹ̀ náà ni kódà àwọn nǹkan tá à ń lò nínú àwọn nǹkan tó yẹ pé kò fẹ́ gbogbo àlàfẹ́ ẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí pàǹlò garlic gẹ́gẹ́ bí pàǹlò yin gẹ́gẹ́ bí pàǹlò black seed gẹgẹ bi pa n lo ginger awọn kan bẹyẹn o kan jẹ pe bi a ṣe n lo wọn ni o yatọ ati pe duration ẹlòmíì to ba ti lo kan fun ọsẹ meji bayi
those are going to ah ko si je fohun so a pada pe prolonged usage o man tell o man go a very long way ninu ara o lo si ona to jin ben ti o ba continue pelu e ti o ba consistent pelu awon ogun yen o ma pada over yen ma pada overcome virus yen so virus ma lo lara nkan ti mo dey believe ni pe integrative medicine as in kiyan integrate gbogbo e mo ra won elemi wa to je pe to ba wa a ma ri pe ah eni yi ni nkan to nse o need ku ona o ni ko lu awon ogun ibo kan but wa ni tumo si pe ah wa ni lo ti wa but o ni ba se ma no more now. Combine gbogbo elemi wa to je pe ko ti e need ogun ibile lasan ti take care elemi o je wa to je pe ogun oyinbo nikan lo ni amọ to je pe o ma sise fun so emi o wa fanatic npa any kind of medicine o ko le pe nkan ti mi wa after ti ma nso gbogbo gba ni pe ki olukaluku mo limitations there olukaluku mo bi to da si bi awon oyinbo nsin ko mo limitations won ko mo pe to ba toro ba ti di awon isan ba ti lagbara o ma ni se pe ki on foju ibile na ibilewo seget ibeyen ko ma sare ma so fun bo ko si kio fun seget mo ko to ba bere se fi oju ibilewo na ton combine marriage o ma go a very long way seget ibeyen ai mo ye na awon dokita onisegun to we won tun fi iwe si be je ka koripo je ka se kini boya ko ton wo ni pe awon quarks abi awon ti o lo school lo asi ti ni won ni bayi ale ti na awon to po lo risirisi ti je pe koda emi gan fura bi gan emi gan ti ba tun re lomi ni Nigeria ba tun eh so won na wan country yi je get ibe so awon eyan ti wa o ko ye pe ki won ki connection ni o ti si so ti si je get awon na won wa awon ton ma trust lati je pe ah eleyi mo nkan to nse so eleyi mo nkan to nse mo ni office ni Abuja ti ba de be n ba mi awon to ma wa ah so eyin na tun ta awon ba tun eyin na tun wa bi bi ah won wa o because àwọn tó yẹ pé wọn ti taste àwọn oríṣiríṣi ìwòsàn ni tó sì wá ìlera gẹgẹ bí mo sọ tẹlẹ pé ìlera lóògùn ọrọ bẹẹni so àwọn nǹkan tá a máa ń lò nìyẹn so kò wá sí pé oògùn kan báyìí òun ni fún kinní kan oògùn báyìí fún ó ní ṣe oògùn tó bá ti jẹ pé viral infection a máa treat ẹ to as in there is a kind of broad spectrum treatment a máa ṣe fún each categories of treatment nítorí pé issues tó ní àwọn heart problem ni oògùn ti wà tó yẹ pé o ma take care or kódà kó jẹ pé bẹẹni kódà kó jẹ pé problem kan ló mú wa a máa zoom pé a kò ma take care the whole organ. bí o tó bá ń sọ lẹ́nu pé orí ń fọ́ mi ni o ara ló ń dùn mí ẹ̀ tó pókè. àti pé tí o bá sọ pé orí ń fọ́ wa tí o bá sọ pé orí ń fọ́ òun àwọn ò kí ń kọ́ owó pé orí ń fọ́ lásán àmọ́ o kí ló lè fa orí fífọ́ yẹn kò tá à ń pè ní diagnosis yẹn so personally I diagnose with more than 15 ways I need the medical way of diagnosis to help everybody more. We lo scan o lo se scan o lo se iwosan o lo si awon ile to tin se test x-ray gbogbo nkan ben o de tun ni ona ti yan fi diagnose ona bile ye pe yan wa awon eyan se get o ko ye pe laye igba yen abi amo awon teye awon baba yen to ba ye pe lawon eje wu laju eje wu o wo bi ebo ni gbogbo e se get but awon na bere si ni ko ise dada especially ni ilu china a pada wipe ah ko n se pe àwọn nǹkan tó ń wò yẹn ó ní ṣe pẹ̀lú ẹ̀bọ o ó ní ṣe pẹ̀lú pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àwọn àwa náà ó lè wà represented níbi àwọn wa kódà a ní àwọn tó ń pè ní àwọn yẹn ló máa ń pè ní tongue nǹkan tó máa ń pè ní kí o máa wo àwọn èèyàn ló ń pè ní tongue diagnosis kí o máa wo ojú èèyàn ló ń pè ní eri diagnosis ṣẹ́gẹ̀t àwọn àwọn tó yẹ pé ọ máa wo ọwọ́ èèyàn báyìí kódà àwọn àwọn tó yẹ pé tó bá a máa ń fẹ́ kọ́kọ́ mọ patient tó bá fẹ́ wá tọ́lẹ́ mi máa wọ pé ẹyọ àbúrò mi ní problem báyìí oògùn ló máa lò no àwọn òkè ń tògùn à ń ṣe ológun tó bá wọn fẹ́ rógùn gba àwọn tó ń tògùn lọ ẹni tó ní problem yẹn jẹ́ kó contact wa kódà tó bá ní ká ṣe video ká rí ojú ẹ a máa mọ̀ pé ìkọta ojú ta rí yìí ojú yìí jọ ẹ jẹ́ pé ìkọ́ báyìí ló ń ṣe kò ṣe pé à ń rìn wọn pé kinní kan but ó ti ní àwọn tó yẹ pé ó wá complain nǹkan tó ó ń complain àwọn nǹkan fúnra tó máa ń pè ẹni yìí ẹni tó sanra ni so kí làwọn àìsàn tó yẹ pé ó jọmọ ṣe pẹ̀lú ẹni tó ń sanra tó bá sọ pé doctor kíní yẹn àti mọ̀ pé irú ẹ bọ́lọ̀ ṣe jẹ́ nìyí kò ń ṣe páìsàn yẹn ló ti le jù but bọ́lọ̀ ṣe dání pé àwọn yẹn máa ń wọ́rí gan àwọn ẹ máa lónìí mi gba jẹ́ pé àìsàn tó máa ṣe nu ara ó lágbára gan but díẹ̀ tí náà ni wọlọmọ corona o wọlọmọ hiv o bọ́lọ̀ ṣe dáhùn ni pé akàn ni pé kò gbé sára kódà kí nǹkan ọba máa ṣe kó máa dùn kò ní ṣe kí ni kò ní bọ́dà púpọ̀
Jeje asa bo lo si da so awa pin sona marun ani awon to je pe water people ni won alawon to je pe fire people ni won alawon to je pe be ni alawon to je pe wood ni won alawon to je pe wet earth ni won se get alawon to je pe metal ni won so we yin bayi si a le so we yin si wood le mi se get be so awon wood o man ga die ni won ba se get be ki wa le mi si mo ga die ni won ba die eh si e fe jo en to je water people be se get be to je pe a le so pe awon aisan bayi aba awon kan bayi ni o ye ki awon enemi wa to je pe aisan to nse o la pe on transgress you awon kan wa to je pe omi tutu da fun won omi tutu to mu yen lo fa aisan so wala bo so mo ko si bu bu elu omi tutu wi o e to ba je water ko gboro to ma mu omi tutu because ohun gan fun e ti cold already you eni bayan gan ma find there o ma find the o ma je problem lati loyin abi lati bimo o ma ni problem ba ti momi tutu mo ara e a tun ma ni menstrual pain to lagbara gan se get be so e ma rein to je po je fire be awon e ma on wa jovia je pe bo to ba binu bayi ah chai se get be ti ohun won de ohun e de ma rin fast to ba ti di ko tin rin slow bayi ati mo pe ah nkan kan ti se fire o lọkọ tin sele yi every no se man go se man jo inu o man dun ni se get only she bo se so orisirisi we mi to bo je wood si mo ti mo kan ti mo gbele ma se mo gbele ma mo mi dada e bo ti omi ba ti omi to mi ba gbe o mo kele ma se so be ni mo gbele ma mo mi dada mi gbele ma je ki fun awon to le je wood yen o ma ni constipation bi ba pe won le ma ti te ri gbe ya mo ti mo pe nkan ti mo gbele ma je onje to ye pe o ma rich ni fiber ye bi ko mo je food ye bi mo je vegetables e ma n pa awon to je water bayi awon lo ma intimate wa ba ni ah iwo yagbe ti e o yagbe ojojumo lemi kunkun lo tele ti n temi so awon to je water ojojumo ni o ran won lowo ba je se get ibe ola pe ara won gan bi omi naa ni se get ibe yen wowo ni je ti understand so awon kini yi ko ya awon eyan lo je pe awon lemi to ba pe o ba san wa bayi won ma feel depressed pe ibi se wa san wa bayi kò ní mọ̀ pé bọ́ọ̀lù ṣe dóhun nìyẹn mẹ́ta wa ń kọ́ ẹ̀ tí sọ̀rọ̀ nípa mẹ́ta ṣe àwọn mẹ́ta máa ń tirin kódà kò sí oúnjẹ tó lè jẹ láyé yìí kò ní yọ lára wọn kódà kò fẹ́ jẹun pa kò ní yọ lára wọn torí pé wọ́n jẹ́ mẹ́ta bẹ́ẹ̀ máa ń ní skin problem because mẹ́ta ó wà related organ tó ní ṣe pẹ̀lú mẹ́ta ni lung ẹ máa ń kọ́ máa ní pimples ọ máa ní eczema ọ máa ní oríṣiríṣi so meanwhile wọn máa náwó sí skin medicine wọn máa ní kò ṣiṣẹ wọn máa blame àwọn tó ń ta kìnìún fún wa àwọn ọlọ́ta ayédèrú nǹkan fún wọn so kò ṣiṣẹ yẹn kò mí pé ẹni yẹn lò tí ìmọ̀ kan tó ń ṣe ṣẹgẹ́tì bẹ́ẹ̀ irú long yẹn irú àwọn tó yẹ pé mẹ́ta bẹ́ẹ̀ yẹn sì yẹn máa ní pé long yẹn long ló wà affected long dẹ̀ kẹ̀rí ní chinese àwọn chinese sọ pé long ó govern skin the long yẹn ló wà responsible fún skin tí long yẹn tí o bá ti lè breathe dáadáa tó yẹ pé fresh air ló wọlé tó dẹ̀ ń jẹ àwọn oúnjẹ gidi tó jẹ àwọn kéèkì tó jẹ spicy food tó jẹ gbogbo àwọn oúnjẹ báńjẹ ń sì ṣàwámà gbogbo ẹ ẹlòmíì tó bá jẹ ṣàwámà kò sí ọtún wá ṣe but wọn tó bá jẹ mẹta tó bá ń jẹ gbogbo àwọn oúnjẹ yẹn àwọn ṣúgà ó máa tẹ̀ ríbi skin yẹn kí ẹ jẹ́ ti bẹ́ẹ̀ so àwọn yẹn nìyẹn ẹ máa ń pè majority wọn máa ń ní skin injury wọn máa ń ní oríṣiríṣi so àwọn health kò ní gbogbo ìgbà bẹ́ẹ̀ ni àwọn kan wà health ẹ máa ń pè bí àmọ̀ ṣẹ́gẹ̀tì àwọn yẹn máa ń kú mọ́lẹ̀ ṣẹ́gẹ̀tì máa ọkùnrin akú ọtún máa kí díẹ̀ irú àwọn yẹn in fact wọ́n lè help àwọn tó bá ní ẹjọ́ ẹ̀rọ tí ò bá ti wá kíláàsì lẹ́nu yìí kò ní pass. wọ́n ti like ẹlòmíì ju wọ́n fẹ́ like ẹlòmíì dára wọn lọ. bẹ́ẹ̀ ni kọ́ni yẹ́ fàyà lọ́nà. mo ní ọ̀kan náà bẹ́ẹ̀. ẹgẹ́ ti bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ yẹn kò ní wọ́ọ̀rì nípa pé kóun ṣàti òun bá fail kó yín ọ̀rẹ́ òun ṣàti má ṣe kíni. kó ṣàti má ti fìdí rẹ mi. ṣé wọ́n àwọn bẹ́ẹ̀ máa ń ní iṣu pẹ̀lú stomach wọn. because stomach ni fún health. so get ẹgẹ́ ti bẹ́ẹ̀ so tẹ́ni yẹn táwọn yẹn bá jẹ ó gbọ́dọ̀ máa make sure pé àwọn ń jẹun dáadáa ẹ máa ń pè kún wọn máa ń tóbi díẹ̀ nígbà kan wọn máa ń tóbi díẹ̀ gbogbo ṣẹ́gẹ́tì bẹ́ẹ̀ wọ́n dẹ̀ máa ń ní iṣu pẹ̀lú blood related problem lọ́ máa ní ọkọ̀ ọmọ rẹ̀ ń gbogbo ìgbà náà ni ojú wọn ṣáà máa rí jẹjẹ gbogbo everybody bá ti mo ẹnìkan wá sọ́fíìsì mi nígbà kan ó lóun ṣáà máa ń ní problem tó ní ṣe pẹ̀lú lungs mu ó ní ṣe pẹ̀lú ohun ṣáà máa ń feel depressed ó máa ń ní kinní kan ó dẹ́ tó jẹ́ pé water person lélẹ̀yìí mo ní o ní ìdògùn ẹ mọ̀ pé ẹlòmíì tábà sọ fún pò ní ìdògùn gún sáárò wípé bí ẹ mọṣẹ mo ní o ní ìdògùn o máa ń mọ omi tútù o ní omi tútù lòun láìpẹ jù láyé o omi mọ omi àti ó dẹ bẹrẹ sí ní adjust gbogbo nǹkan tí mo sọ fún kó má ṣe ó dẹ bẹrẹ sí ní wà ókè so ẹlòmíì constitutional problem ló ní ṣẹgẹ so tá a bá fi wá tweet èèyàn bá a la ṣe máa ń tweet èèyàn a máa ń tweet èèyàn in four ways
Ti select the right treatment protocol fun eni yen we only the acupuncture ni we only the herbal medicine ni we only the am a treat to buy herbal medicine on 4 weeks ni number 1 ni pa ma n se ko ta n pe ni specific remedy ko to ba wa gogun ko to n se e se get be yen to so ko n se e to buy cancer lo so ko n se okay cancer kilo ogun olowa specific fun cancer gogun fun e se ko ma n pa cancer se ko ma n sise fun cancer am a fun symptomatic remedy ogun to ye ko ma nsise pelu symptoms o ni pain o ni orisirisi symptoms o wa fun cancer am a fun logun yen ogun to ye pe the third one ni regulatory remedy elemi wa to ye pe aisan to nse ko se pe a le fun logun e but ikokun na ti wa tele tele to ti wa ninu are je pe o ma disturb ogun yen lati sise gele bi en to ni osan si a le fun logun to je pe o ni se pelu cancer to ye pe to ba lu o tun ma aggravate osan se mo pe a gbolo kokon yanju osan yen na abi ka fun logun to ma so that ale ogun yen lo ale ogun to wa fun cancer ale ogun yen lo so yen la n pe ni regulatory yen elomi ma ni bp pelu problem e so a gbolo e ma pa awon doctor lo wa fe se surgery bp gbolo wa okay be ni na lo se ri na ko se pe a ko ma try ma kogun elomi a ko ogun cancer le ko ni mo pe patient ja to se awon number 1 yen ko ni mo pe underlying condition na wa to je pe ohun na gbolo mojuto elekan oni constitutional remedy ti mo so yen pe iwo bọlọ se da wole ni bọlọ se da wole ni elemi awa ni pe ohun sonra ohun fe ju se mo ni weight loss ma wo pe awa ba se ko ba yen to ba di ojo to ba pe die ebe se ma ni awon disease lori sirisi se get be ni pe en to ba ti wa overweight o le try lati wa le o lati ma exercise but majority awon to ye pon lo weight loss yen ton on ma pada ni awon aisan kan lojo wa ti ye pe ala pe o ti wo pe weight kan na lo ye pe everybody ni e ma relo mi bayi bọna se da oyun yo e bayi kekere bayi lọlọrun lọlọrun forget a ma nowo si gbogbo eni ati mo ni bo se nowo to na a ma ni yo ma wo ran to ma ni won lan se soju kan a ma ni ko lan soju kan si won ni won ju gbogbo elemi bayi gbogbo to lọlọrun fun elemi wa okun yen gan a ni se mo ni ogun fun kini ohun kere forget ba o pe o kere bawo majority awon to n wogun pe kini won ke gbogbo majority won na bodo se da ti won ko se ko kere be yen o ti sise ni koko olorun ko sanu wa olorun mu nkan to n se to be se be ni so e ma n pe lomi ga lomi puru elomi san elomi so be na ni awon ebun to olorun fun iyan lori kaluku se get be so awon nkan ta ma n se niyan to je pe ba mi a ma lo many hours many days ba se n wa nkan to sele sele yi kini o fa ta ba ti le get nkan to fa o sumo ka ma le get iwosan fun jẹgẹt yọ corona yẹn si ẹ mọ pe awọn eyan bẹrẹ o ti confuse awọn eyan sọ pe ko se pe scam ni pe ko correct rara ogun wa owurọ ogun bẹ jẹgẹt bẹ but ọla pe ẹ fẹ le mọ gbogbo ọna lajọ ẹ fẹ le mọ pe eyan kan ni corona ọla pe ẹni yẹn ti immune system awọn eyan strong ni ẹ bá tí corona bá kọlu ẹni tó yẹ pé immune system ẹ ti o ti lágbára tó yẹ pé o ti ní àìsàn bẹẹni tó yẹ pé àwọn àìsàn kan ti wà nílẹ tó ti ń fight against ẹlẹdẹlẹ tí corona tó bá gbámú o súnmọ kẹni ẹ kó gbámú kí corona ẹ gbámú dáadáa o ṣe gẹ́tì bẹ́ẹ̀ so àwọn nǹkan bẹ́ẹ̀ la máa ń wò kò ṣe pé àkànṣe ṣe so natural medicine la máa ń pè natural medicine entails all different branches of medicine tó jẹ́ pé ó jẹ́ ọ̀nà ìbílẹ̀.